ọ̀pọ̀lọpọ̀ ìgbà ló jẹ́ wípé a máa ń ronú láti ra ẹ̀bùn pàtàkì fẹ́ni tó bá ṣe pàtàkì nílé ayé wa. A máa ń fẹ́ fẹ́ni tó ràn wá lọ́wọ́ ní nǹkan tó lè ràn lọ́wọ́. A máa ń fojú sọ́nà fún nǹkan tó tóbi fẹ́ni tó tóbi tó ti kó ipa tó tóbi lórí ọ̀rọ̀ ọjọ́ ayé wa. Ṣùgbọ́n jẹ́ kí n mú dán lójú lónìí tó o bá ń wò mí lóhùn tó ń wò mí láfẹ́fẹ́. Jẹ́ kí n jẹ́ kó mọ̀ yí pé gbogbo ìgbà kọ́ ló yẹ ká máa dúró di ẹ̀bùn pàtàkì fún èèyàn tó ṣe pàtàkì lọ́dọ̀ wa. Lọ́pọ̀lọpọ̀ ìgbà míì ká fi ẹnu mọ rírì oore ó ní ipa tó kó nínú ayé àwọn tó ti ṣoore fún wa. Mo wá lónìí Bashiru James Fagbamila Adisa, wòlíì láhìlá ọlọ́pẹ̀lẹ̀ àbáláyé tí gbogbo ẹ̀yin èèyàn tẹ́ nífẹ̀ẹ́ rẹ̀ ń pè ní Gudugudu Onibante Oro. Mo ní kí n lo àǹfààní yìí láti dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń wo fídíò mi. Mo dúpẹ́ gidi gan tí kì bá ṣẹ̀yin ni. N kò ní mọ̀ pé n tí mò ń ṣe ọmọgbọ́n dání tàbí onílàákàyè kankan. Mo wá dúpẹ́ tó jù bẹ́ẹ̀ lọ lọ́wọ́ gbogbo àwọn followers mi. Àwọn kan wò wọ́n gbé sókè wọ́n kúrò níbẹ̀. Ṣùgbọ́n ẹ̀yin kan wò ẹ wò pé làákàyè àti ọgbọ́n bẹ nínú tí mo sọ. Ẹ sì tún rò pé ẹ fẹ́ máa rí jù bẹ́ẹ̀ lọ. Ẹ wá kílíkì follow button, ẹ fi ìfẹ́ hàn sí mi, ẹ ń tẹ̀lé mi lórí gbogbo tí mò ń ṣe. Tí mo bá talé bàbá mi nítorí tiyín, kódà kò kéré jù. Àwọn kan ń bẹ táwọn tó wá tóbi gba àwọn followers mi lọ o. Torí mo mọ̀ pé mo ní àìmọye followers tó jẹ́ pé wọn ò wà active rárá. Àwọn follower kan bẹ nínú àwọn follower tí mo bẹ́rí fún. Àwọn like, wọ́n comment lórí gbogbo post mi pátápátá. Tí mo lo picture lásán, wọ́n rí nǹkan kan sọ. Tí mo bá ṣe fídíò, wọ́n wò láti bẹ̀rẹ̀ títí dópin. Ẹ̀yin yìí gan ni mo pè ní olówó orí mi. Ẹ ṣé gan o, ẹ̀yin lẹ jẹ́ kí àwọn social media gbogbo máa sọ wípé pàtàkì lèmi náà. Àwọn kan tó wá ju àwọn tí mò ń sọ yìí lọ. Àwọn èyí ju àwọn tó tún kọ́mẹ́ǹtì tí wọ́n like gbogbo iṣẹ́ tí mò ń ṣe lọ. Àwọn eléyìí wọ́n tún make sure káwọn share rẹ̀ síbi gbogbo tó bá lè pọ́n share rẹ̀ sí. Èmi gan mọ̀ pé tí mò ń ṣe òfin bẹ́ẹ̀ ní làákàyè tó bẹ́ẹ̀. Ṣùgbọ́n ó dáa kò dáa wọ́n share rẹ̀. Kódà ọ̀pọ̀lọpọ̀ ó tún save ẹ̀. Mò ń ṣèlérí fún yín lónìí gbogbo ẹ̀yin tẹ́ ń share. Tẹ́ẹ̀dẹ́ rí dájú pé ẹ̀ ń save àwọn fídíò mi àtàwọn photos mi nítorí ọjọ́ iwájú. Níjọ́kíjọ́ tẹ́ bá nínáwó ṣe, ẹ pè mí máa wà ńbẹ̀ o. Ojú òní tì yín, ẹ sì ní kábàámọ̀ lórí gbogbo àdáwọ́lé tì yín náà. Mo ṣe wá dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó ń wo fídíò mi. Tí mo ṣe dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin viewers. Tí mo dúpẹ́ lọ́wọ́ gbogbo followers. Tí mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí ń comment, tí ń like. Tí mo tún bẹ́rí tí mo gbé fún gbogbo àwọn tí wọ́n ń share tí wọ́n ń save ẹ̀. Àwọn kan bẹ tó ṣe pọ́lọ́hun kékeré ni wọ́n jẹ́ sí mi o. Àwọn a tún máa yọ fóònù lápò tí wọ́n pè mí láti fún mi nímọ̀ràn lórí gbogbo tí mo bá ṣe. Tó bá ṣe pé yín gan lẹ́bí mi ṣó yẹ kẹ́ ẹ ṣe jù bẹ́ẹ̀ lọ ni. Ìdí rẹ̀ tí mo ṣe wá lónìí o tí mo wá sọ pé ẹ ṣé mo dúpẹ́ gan. Lẹ́yìn gbogbo iṣẹ́ tí mò ń ṣe yìí ẹnìkan bẹ́ẹ̀ o. Àsìkò tó yẹ kí n lò fún ni mò ń lò láti ṣiṣẹ́ tiyín. Àsìkò tó yẹ kí n lò fún ni mò ń pín sí méjì. Àsìkò tó yẹ kí n lò pẹ̀lú rẹ̀ ni mò ń dàrú sọ́nà bòmíì nítorí ọjọ́ iwájú mi. Ẹ bá ń dúpẹ́ lọ́wọ́ rẹ o, ó ṣe gudugudu méje, ó ṣe yàyà mẹ́fà. Ẹni tí mò ń sọ ni mò ń pè ní igi lẹ́yìn ọgbà mi. Òun ni ìdùnnú mi, òun ni ayọ̀ mi, òun ni mo sọ pé ó dúró tán. Lẹ́yìn gbogbo kámẹ́rà ẹnìkan ní ìdìmú tí fi ṣeéṣe. Ṣùgbọ́n ẹnìkan tún bẹ lẹ́yìn ẹni tí ń ṣiṣẹ́ níwájú kámẹ́rà náà. Tẹ́ bá ti ń dúpẹ́ lọ́wọ́ ẹni tó wà níwájú yín, mo lọ àsìkò yìí bẹ̀ yín o, ẹ máa dúpẹ́ lọ́wọ́ ẹni tó wà lẹ́yìn yín. Ẹni tó wà lẹ́yìn mi tó jẹ́ kẹ́ máa rí mi wò. Òun ló ń ṣọjọ́ bí lónìí. Tí ò bá sí ẹ̀bùn kankan tẹ́ fẹ́ fún mi lónìí, tí ò sí di pàtàkì tẹ́ fẹ́ kí mi pé mo kú iṣẹ́, ẹ bá ń kọ happy birthday sísàlẹ̀ fídíò mi. Fún ẹni tí wọ́n bí nítorí mi, ẹ bá ń kí mo dúpẹ́ ọlá Rofiat Adisa, aya Bashiru James Fagbamila Adisa tí gbogbo yín pè ní Gudugudu Onibante Oro. Ẹ bá ń kọ sí comment section yìí pé happy birthday ẹni tó dúró tán nígbà tó le kókókó, ẹni tó dúró tán nígbà tó dùn, ẹni tó dúró tán pẹ̀lú ìgbàgbọ́, àdúrà àti ìfaraṣe tó gbọ̀ngbọ̀n. Bashiru James Fagbamila Adisa, wòlíì láhìlá ọlọ́pẹ̀lẹ̀ àbáláyé tí gbogbo yín pè ní Gudugudu Onibante Oro. Iṣẹ́ tí mo bẹ̀ yín lónìí ni pé kẹ́ bá ń ṣe pé happy birthday fún ìyàwó mi o. Àti gbogbo ẹni tó nífẹ̀ẹ́ mi. Àti ẹni tí ò nífẹ̀ẹ́ mi tó ṣe pé ṣe ọwọ́ mi nìkan làwọn fẹ́. Àtàwọn tí ò fẹ́ mi, tí wọn ò fẹ́ ṣe ọwọ́ mi, tó ṣe pé Ọlọ́run kàn fi nǹkan kan mú wọn kalẹ̀ lónìí pé kí wọ́n máa wò mí ni. Gbogbo yín ni mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ bá mi ṣe happy birthday sí comment section nítorí olólùfẹ́ mi tó ń ṣọjọ́ bí. Lágbára Ọlọ́run Elédùmarè, ire ayọ̀ tiyín náà yóò ṣojú ẹ̀mí yín. Ẹ ṣé mo dúpẹ́. Ẹ ṣé gan.